Africa Content TV. Gbogbo ẹgbẹ́ ní Lagos State, APC jẹ́ náírà. Ẹkú ẹ̀rọ tẹ́lẹ̀ kù, woman leader ẹgbẹ́ wa. Chief Mrs. Kemi Fẹ́ẹ̀sì Ọ̀wẹ́rẹ́. Iwájú tó lójú kan, ọlọ́run yóò dá. Kẹ́mi ẹ̀yìn ló fi sílẹ̀ máa bàjẹ́ ẹ̀rọ bí. Olúwayé fún ìjìbọn ká síwájú. Àtọ̀bí ẹ̀fọ́ lóòótọ́ ìdẹ̀bà wàhálà fẹ́ràn fún. Gbogbo ẹ̀yin nígbà Lagos State, káàkiri Nàìjíríà, President Muhammadu Buhari, Vice President Yemi Osinbajo, His Excellency Governor Lagos State, Olúṣọlá Sanwó-Olú, Ẹ̀màkọ́ Àkúrò. Gbogbo Ìkẹjà Federal Constituency. Ọjà lọ́dọ́ ní gbogbo. Mo kí gbogbo yín Lagos State in general. Woman leader ẹgbẹ́ wọn ni. Ṣùgbọ́n àdúgbò Bọ́lá wọn bá. Èyí tó lò nílé ayé ó ṣe dáadáa kó tó jáde láyé. Àkọ́bí olóòótọ́ tẹ̀ mọ́ kí ẹ̀fọ́ wà lára. Fọlákẹ́mi Búsàrí. Ṣáàpù ọmọdé òdúpẹ́ sọ ọ́. Aláṣẹ Ṣáàpìlẹ́s property. Èèyàn díje SSU. Gbogbo yẹn kú àdúrà ọtí. Fọlákẹ́mi ní dúpẹ́. Lákùrẹ́ olóyè náà kò ṣe. Ṣọpẹ́ kọ́kàlẹ̀ lọ sí èdè ìyá ògókè ṣọpẹ́. Ìyẹn ní ìlú Jẹ̀bú. Oni bàbá tèmi tọ́pẹ́, ọkọ ìyàwó, ànàkọ̀ bàlákà ríyà, bàlákà Búsàrí. Ànàkọ̀ bàlákà ríyà, bàlákà Búsàrí. Fọlákẹ́, ayé Abdullahi, ọmọ Búsàrí, làkàdó kárẹ̀ o, Búsàrí.
tún mi ṣe àwọn Àkúrẹ́ gidi ẹnu náà bí ìjà Fọlákẹ́mi Sàárì. Àkúrẹ́ bá sọ padà fún ẹ àná fún ẹ o Fọlákẹ́mi Sàárì. Láfojú Àkúrẹ́ òun dá sílẹ̀ Fọlákẹ́mi Sàárì. Àfọ̀pọ̀ ẹnu tún mi ṣe. Fọlákẹ́mi Sàárì, Fọlákẹ́mi Sàárì. Abdullahi ọmọ Musali ọmọ tó fẹ́ jí wá gbé. Lákọ̀ọ́bẹ̀ ọmọ onílẹ̀jú wá gbé ọmọ Musali. Ọmọ onílẹ̀jú wá gbé. Wọ́n ní ìwọ́ ọ̀gá wa nílé, wọ́n pọ̀ wọ́n láàrín
àmì o. Ó ní jẹ̀bi lórí ìwọ̀n àti tọkọ-tìyàwó. Àdúrà ẹ̀ kì í gbà. Adébọ́lá. Ọlọ́run kò jẹ́ kí ìjọ láàrin àfihàn. Aya ló kó máa lò wù mí ní oṣù tí ká rí lọ. Aya tí ìbọ́lá ní ìlú mọ́nù gbàrà. Ìbòdó kàmọ́ ojú ọmọ ẹ̀dú. Ọ̀gbàrà káàfin Kàbírà. Ó ti fọmọ náà fọ́kọ̀. Ó ti dá mi lọ́yọ́ ní fọ́kọ̀. Adébọ́lá Kàbírà ọkọ oríire ṣèyíkì Kàbírà aya lókun mọ́nù mi Bọ́lájí Bọ́lájí lókun mọ́nù ọmọ ọ̀tọ̀ para o. Bàbá bàbí náà ọlọ́rẹ̀ lókun mọ́nù Bọ́lájí. Ìkọ̀dún nílé oríwú ló máa tó ọ̀rọ̀ yìí. Ìkọ̀dún nílé oríwú ló máa tó ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe kí Kàbírà, ẹ máa kí lùkù pọ́nù lùkù náà tó bọ́ọ̀lá kí. Kàbírà ló wà mọ́tò lùkù náà tó bọ́ọ̀lá kí. Ẹ̀lùkù ló rán pọ̀ sí, òun ló lọ́wọ́ orí ẹ̀. Olówó orí ẹ̀ lọ́lá Kàbírà lùkù náà tó bọ́ọ̀lá kí. Abibatu láì, mother sacrifice it, mother Maria, mother Bobby Heart. Adébọ́lá Kàbírà. Àbúrò yìí láti wú ìṣí tìrì, ọmọ ká sókò bọ̀.